mi lọ bá dọ́sà. ọmọ ọdún nílé yìí o, ọmọ ọdún ọba o. ẹ mú ìbéèrè. ìbéèrè kejì. ìbéèrè kejì. bẹ́ẹ̀ni. ẹni tó gbé ìlú Ẹ̀kọ́ pa ayé ń bá a lù ú. ẹ parí ẹ̀wé Yorùbá ni o. ó pa aṣọ. èèyàn ló rán bàbá ẹ̀ kó má kàwé. ẹni tó gbé ìlú Ẹ̀kọ́ pa ayé ń bá a lù ú. bèlè ń tàṣé ẹni tó gbé ti ẹ̀kọ́ gi. ó kàn gbé kọ́gí òkúrò libẹ̀ ẹ̀ṣọ́ máa lù ya. ìbéèrè kẹfà. ara òníwọ̀fà bí onígbọ̀wọ́ ẹ parí ẹ̀wé Yorùbá ni sà. You people. ìbéèrè kejì. ẹ bá mi parí òwe ìlẹ́rọ̀ sà. ọlọ́wọ́ tó rọ̀ àti gbàǹkámú. ẹni jẹ̀kọ kò yó. ẹni jẹ̀kọ́ kò yó. bẹ́ẹ̀ ni. ẹni jẹ̀kọ́ kò yó. aṣọ. ẹni pàmàlà jẹyọ ni ẹni jẹ̀kọ́ kò yó. ẹni tí ẹ ṣe lárí tó jàre. ó jàre bọ́jọ́ ń jà ni. ìbéèrè kẹẹ̀dógún. bá mi aláké tìlú Ẹ̀gbá ọmọ kerewu jígí alábàjá aṣẹ́gi ọmọ àdàbà nídùbú ọmọ erinmiláké méjì ọdún wo ni wọ́n gun rí àpèrè bàbá wọn. aláké tìlú Ẹ̀gbá. 2003. ẹ pàtẹ́wọ́ fúnra yín sà. Sùúrù báyìí lẹ́ fi ṣì. Ọlọ́run ṣe mistake dá wa ni kò mà tẹ́lẹ̀ wípé a máa ya wèrè tó báyìí. ọdún 2005 ni bàbá ni wọ́n gorí àlééfà bàbá wọn tí wọ́n rì súùmù sọ́fíìsì. ìbéèrè kẹsàn-án question number 9. bẹ́ẹ̀ni. olè tó gbàyàwó adájọ́ ẹ parí ẹ̀wé Yorùbá ni. olè tó gbàyàwó adájọ́. àròkù lẹ́jọ́ ẹ̀ ní kóòtù. ẹ pàtẹ́wọ́ fúnra yín ẹ gbà. pa. ẹ gbà ẹ̀yin náà ẹ pè mí lẹ́yìn ètò. ìbéèrè kẹrìndínlógún. ìbéèrè kẹrìndínlógún question number 16. bẹ́ẹ̀ni. bí bàbá mi bá ń bọ̀ kó máa gbọ́ ẹ parí ẹ̀wé ni. tẹ́ ẹ bá mọ̀ máa nà yín mo sọ ń jẹjọ. bí bàbá mi bá ń bọ̀ kó máa gbọ́. You are fi ẹyin ọká ọmú. bí bàbá yín bá bọ̀ kó máa gbọ́. ẹ parí ẹ̀wé ni. ọ̀rọ̀ tó ń sọ dáa ni. olúwa rẹ̀ ń wí nǹkan re ni ẹ gbà á mú fún yín ẹ gbà á ẹ pàtẹ́wọ́ fúnra yín. pa. ẹ pè mí lẹ́yìn ètò. ẹ ṣe àbá. mi lọ bá dọ́là pa bí. ọ̀rọ̀ ẹ̀dán lè mi hàn. n kò bá gbalagbà aṣọ rẹ̀ iṣẹ́ máa máa rán yàn ṣẹ́ ni a o. ẹ fún mi ní kẹtàdínlógún. ìbéèrè kẹtàdínlógún. báwa. ẹjọ́ afẹ́nilóbìnrin là á wí. ẹjọ́ afẹ́nilóbìnrin là á wí. àtìwẹ́jọ́ agbanilọ́kọ. ọ ń wí o àwọn obìnrin torí ẹ̀rọ wọn máa ṣe ń jà kọ́ máa pé ó gbọ̀kọ́ òun ó gbọ̀kọ́ òun. ẹjọ́ afẹ́nilóbìnrin là á wí ẹnìkan kì í rojọ́ afẹ́nilọ́mọ téèyàn bá láìkí ọmọ yín ẹ lè bàjà ṣùgbọ́n tó bá fẹ́ràn ìyàwó yín jù ẹ máa bàjà. 19 fọ́sà. bí aláboyún bá gbọ́n bí ifá ẹ parí ẹ̀wé ni. báláboyún bá gbọ́n bí ifá. bí aláboyún bá gbọ́n bí ifá. ìmọ̀ràn bí ọ̀pẹ. ta ló sọ fún ẹ pé èkó tí wọ́n ṣe make sense. kò lè mọ̀ràn bí ọ̀pẹ nígbà tí ó ń ṣe sáyẹ́ǹsì ròṣèlú ò wà lè skul. ìbéèrè kọkànlá. ìbéèrè kọkànlá èyí tó kù nínú orí alákọ̀rí. olóbi ṣe wèrè kiri. o ti forí gbèpè láàárọ̀ yìí o ti forí gbèpè o ṣẹ́ tó máa bá ẹ wẹ̀.